Bàbá Kunle Ayanlowo ẹ kú ewu ayẹyẹ ọjọ́ bí o igba ọdún kan ni àṣeyí sàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí wọ́n lóhun tí ò bá nípa ni a máa mú ni strong sí ni. Mo rò pé ọ̀pọ̀ wa rántí bàbá Kunle Ayanlowo dáadáa. Ṣé rántí gbogbo wàhálà rẹpẹtẹ tó lọ láàrin àwọn pẹ̀lú Adewale Wasiu Ayinde K1 the ultimate. Ṣé rántí bọ́rọ̀ yẹn ṣe lọ bí mátà yẹn ṣe bẹ̀rẹ̀ bó ṣe búrẹ́kẹ́ lórí ayélujára tí kálukú ń gbà bí ẹni gbàgbà ọtí. Ọ̀pọ̀ ń wò ń gbà yẹn pé Adewale Wasiu Ayinde máa fi bàbá Ayanlowo làkàlàkà. Ọ̀pọ̀ gan ń bú wọn ni wọ́n dá wọn lẹ́bi ni pé bàbá Ayanlowo ń jàjà ẹ̀bi ni ó ń jàjà lára ni igbá kan ni awó kan ni bẹ́ẹ̀ ẹ wá wo bàbá yìí lónìí ẹ wò báwọ̀ wọn ṣe ń dán bó ṣe ń dùn wò lójú bó ṣe ń yọ̀lọ̀ ẹ wojú ọpẹ́ lẹ́sẹ̀ bàbá Ayanlowo this is really wonderful. Òun ló ṣe dáa kéèyàn máa sọ̀rọ̀ jáde ó ní ò ṣe dáa kéèyàn máa die in silence téèyàn bá ti mọ̀ pé orí right ẹ̀ ló wà ó dáa kéèyàn máa sọ̀rọ̀ jáde. Mo really gbé fún bàbá Kunle Ayanlowo pẹ̀lú bọ́n ṣe stand ground wọn nígbà yẹn tó ṣe sọ̀rọ̀ jáde nígbà gbogbo nǹkan tójú wọn rí nígbà tí wọ́n wà lọ́dọ̀ Adewale Wasiu Ayinde tí wọ́n ń lòlò lẹ́yìn wọn àwọn nǹkan tó ń ṣe fún wọn gbà yẹn tí kò tẹ́ wọn lọ́rùn. Mo really commend wọn fún gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ jáde nígbà yẹn. Kí abániṣiṣẹ́pọ̀ ó bẹ̀ wá gbogbo pé bẹ́ẹ̀ ni bá fẹ́ bọ́kẹ́ mi ò pọ̀. Ó tẹ̀ ṣe pé ọ̀pọ̀ ló ń bú wọn tó ń condemn wọn tó ń drag wọn lọ́tún lọ́sì kódà àwọn kan gan wò pé ǹjẹ́ bàbá ìtì ẹ̀ lè stand gbogbo wàhálà rẹpẹtẹ tó ń lọ lọ́tún lọ́sì yìí. Ọ̀pọ̀ gan wò pé Wasiu Ayinde ò dẹ̀ ní take it easy pẹ̀lú wọn o especially pẹ̀lú bí Wasiu Ayinde náà ṣe tún jáde tóun náà tún ṣe interview tó tún sọ páàtì tiẹ̀ tó ṣàlàyé lọ rẹpẹtẹ pé bàbá Ayanlowo sá lọ time kan táwọn lọ ṣeré l'Amẹ́ríkà àbí nǹkan. Kunle that is complaining that they withheld his passport. Let me tell you a story. He ran away from the band in England while we were on tour. Tó ṣe tí wọ́n fi di wípé àwọn supporters àwọn fans sọnù kan wọ́n bẹ̀rẹ̀ sí lọ ń àtàkì ilé bàbá Ayanlowo tí wọ́n destroy àwọn properties wọn kọ̀ọ̀kan nígbà yẹn. Mo rò pọ́pọ̀ wa rántí gbogbo mátà yẹn dáadáa. Ẹ wá wo bàbá Kunle Ayanlowo lónìí ẹ wojú ọpẹ́ lẹ́sẹ̀ wọn. Wọ́n ní tí ò bá nípa ni a máa múyàn strong sí ni. Gbogbo wàhálà yẹn tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí ò pa bàbá Ayanlowo tí ò bì wọ́n ṣubú ẹ wo bó ṣe mú wọn dúró tó mú wọn stand out lénìí. Èmi náà wá lo opportunity láti kí bàbá Kunle Ayanlowo kú ewu ayẹyẹ ọjọ́bí àṣeyí sàmọ́dún láṣẹ Èdùmàrè. Ijó ọpẹ́ tó pọ̀ lẹ́sẹ̀ bàbá ìgàn kò ṣeé fẹnu sọ ó lẹ́tìkẹ́. Bàbá Kunle Ayanlowo inú mi dùn fún yín inú mi dùn lọ́pọ̀lọpọ̀ èmi kò sì bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ò jẹ́ kí gbogbo wàhálà yẹn kó bì yín ṣubú. Ọ̀gá ijó ọpẹ́ yín dà bàbá ijó ọpẹ́ yín rèé. Kò ṣeé kà àkàkà tán ni ìfẹ́ tọ́lọ́run ní sí mi kò ṣeé kà àkàkà tán ni kò ṣeé kà oore ọ̀fẹ́ tí mo rí gbà ó kẹ̀kẹ́ àkàkà tán ni kò ṣeé kà àánú Ọlọ́run láyé mi kò níye àkàkà tán ni kò ṣeé kà alààyè ní òdúpẹ́ o alààyè ní ó ṣọpẹ́ o èmi ọmọ ọlọ́pẹ́ èmi tí mo rọ́pẹ́ dá bàtà ṣe gbógun tó Ọlọ́run ṣẹ́gun bàtà ṣe gbógun tó Ọlọ́run yọ mí ìmọ̀ta ìrọ̀ta kò máa ṣẹ́ mo dá ṣẹ́gun mo yege. Kunle Ayanlowo ìṣọ̀lá bàbá tọ̀ mí wá ọmọ lọ yìí kó má lọ yìí ọ̀gbọ́n àjùmọ̀lọ́ lọ́lọ́ọ̀kẹ́ alájà bá lọ nílùú àwọn tí ń lé ní ìṣọ̀lá ọmọ gbogbo ọ̀la ó ṣàmọ́dún ìṣọ̀lá ó ṣàmọ́dún ọdọọdún làárọ̀ mọ́bì lá
ṣeun ẹ má fọ́ jígí ọwọ́ mi ẹ má fọ́ jígí ọwọ́ mi bí mo bá ṣẹ̀yìn ẹ forí jì mí o ẹ má fọ́ jígí ọwọ́ mi ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ bá ta mí bẹ́ẹ̀ bá dòdò ẹ má gbé mi lọ ayé ẹ má fọ́ jígí ọwọ́ mi èmi mo bá yé ẹ má fọ́ jígí ọwọ́ mi. Àrìnládé àyẹ tó yọ sí tẹ́ ẹ bá ti rí wọn ẹ fura tẹ́ ẹ bá ti rí wọn ẹ fura àwọn abatẹnijẹ́ àwọn onírìkíṣí àwọn abínú ẹni àwọn oníkẹta bẹ́ẹ̀ rí wọn ẹ fura bẹ́ẹ̀ rí wọn ẹ fura bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ fura àwọn abatẹnijẹ́ bẹ́ẹ̀ rí wọn ẹ fura. ṣẹ́yìn èèyàn náà rí wípé ijó ọpẹ́ ó yẹ bàbá yìí ó tó kán dúpẹ́ fọlọ́run ó tó kán jíjó ọpẹ́. tí ẹja wo báwọn èèyàn ṣe ń celebrate bàbá Kunle Ayanlowo lọ́dà kọ́mẹ̀ntì fídíò ijó wọn kàkà kọ́mẹ̀ntì kan àbí méjì ká tó máa lọ. Ọláwùmí Ọláìdé Ọmọyẹni ó ní happy birthday sir, long life and prosperity in sound mind and happiness. Enjoy your day with good things of life. Ọlájùmọ̀kẹ́ Ọmọbọ́láńlé ó ní happy birthday sir, wishing you more fruitful years filled. Ajayi Busuyi ó ní congratulations, happy birthday, age with grace and many more to celebrate in Jesus' name. Amen. Raymond Ayobami ó ní all your endeavors will yield bountiful harvest and your heart will be filled with unlimited joy. Happy birthday to you, sir. So many people ló ń wish bàbá Kunle Ayanlowo ní happy birthday lọ́ndà fídíò yìí. Sekinat ní long life and prosperity in good health and wealth. Ọmọ́táyọ̀ Ismail náà ní many happy returns. Yemisi ní happy birthday to him, age gracefully. Amen. Adegoke ó ní best wishes and many more years to celebrate in good health. Anike Ono ní happy birthday to you, sir. Wishing you long life and prosperity in sound health. Wow, àwọn èèyàn really celebrate bàbá Kunle Ayanlowo o. Èmi náà dẹ̀ ń lo gbogbo opportunity yìí láti máa kí wọn kú ayẹyẹ ọjọ́ ìbí. Happy birthday to you bàbá Kunle Ayanlowo lẹ́ẹ̀kan sí. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wàhálà yẹn kò bèyẹn ṣubú. Ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ̀yin náà máa bá wa wish bàbá Kunle Ayanlowo kú ewu ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ń ṣe. Kẹ́sì máa bá wa ṣàdúrà fún wọn wípé kán pẹ́ láyé kọrin kése. Ẹ má gbàgbé láti máa bá mi click lórí subscribe and follow button tó wà lójú ìwòran yín kí ẹ sì máa bá mi like and share fídíò yìí kó máa lọ lórí ayélujára títí nígbà míì tá a tún jọ máa pàdé ó dàbọ̀.